Wonderful afternoon to you. Thanks for joining us on Newsline on Melody 100.7 FM this beautiful Thursday afternoon. In the headlines, cashless payment, tax reforms, other AG policies kick off in 2026. Defense Minister urges generals to prioritize Constitution. PSC, police begin recruitment of 50,000 constables. U.S. proposes 5-year mandatory social media disclosure for visa travelers. And on sport, York admits Osimhen's record transfer weighs heavily on Galatasaray's finances. Details shortly. Thank you very much for being with us. And now the news in detail. My name is Pretty Adegoke. The federal government has announced that several key reforms and directives will officially take effect in 2026, making a significant shift in governance, revenue administration, and public service delivery. The measures aimed at improving transparency, boosting revenue, and modernizing government operations are expected to reshape how citizens and businesses interact with the federal government. The government has reformed its tax laws, replacing the former Federal Inland Revenue Service (FIRS) with the Nigerian Revenue Service (NRS). The new tax framework will come into effect on January 1, 2026, requiring all taxpayers, individuals and businesses alike, to comply with the updated tax administration procedures. The Minister of Defense, General Christopher Musa, retired, has urged newly promoted Major Generals of the Nigerian Army to lead by example and remain loyal to the Constitution and the President, the Commander-in-Chief of the Armed Forces. He advised them to embrace strategic leadership, uphold professional excellence, and remain steadfast in defending Nigeria's sovereignty. Musa spoke yesterday at the investiture of 27 newly promoted senior officers with their new ranks at the Nigerian Army Resource Center in Abuja. He said their elevation today places them in a unique position that they are being entrusted with strategic level responsibilities that directly impact the success, cohesion, and future trajectory of the Nigerian Army. The baton is passed from one generation of officers to the next. He said they should uphold the standards of their predecessors, but to surpass them. And he also advised them to lead by example, demonstrate humility, fairness in decision making, and have compassion for their subordinates and loyalty to the Constitution and the Commander-in-Chief of the Armed Forces. The Police Service Commission, in collaboration with the Nigerian Police Force, has announced the commencement of the recruitment of 50,000 police constables as approved by the President, Bola Tinubu. The recruitment process, according to the PSC, is in line with the President's directive to strengthen community policing, improve internal security, and boost manpower within the police. On November 26, 2025, President Bola Tinubu declared a nationwide security emergency, ordering the Nigerian police and armed forces to recruit additional personnel to tackle rising insecurity across the country. In a statement by the head of protocol and public affairs, Forty Kalu, said the commission said the recruitment portal will open to eligible Nigerians from December 15, 2025 to January 25, 2026. You're listening to Newsline on Melody 100.7 FM, Ibadan. The news continues shortly. Please stay with us. 100.7. Doing business without advertising is like working at a gun in the dark. The robber like a potential bachelor who's busy getting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Don't do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan. Unless use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 NB Mapadura Street, Bubawasi, Basharabado, Oyo State, Nigeria. Telephone 0915 500
social media platforms at Melody 107.5. At Melody FM Ibadan, we help make your business to grow. Yaga yaga. Melody FM, the real home of entertainment. Stay tuned. Yes, Melody FM 100.7. Thank you very much for being with us. You're still listening to Newsline on Melody 100.7 FM Ibadan. Now the rest of the news. In business, the Corporate Affairs Commission CAC has introduced new compulsory requirements for all businesses name online update request effective immediately. According to a statement posted on its X account, applicants must now provide additional personnel and contact details to strengthen verification processes and enhance record accuracy for registered businesses. Under the new guidelines, every business name online update submission must include date of birth, registered office email, proprietor's email address, phone number for the registered office or proprietor where different and a valid means of identification. The Commission explained that the updated requirements are part of ongoing reforms aimed at improving documentation, integrity, preventing fraud, and ensuring seamless communication with business proprietors. And on to the foreign news now. The United States is proposing a change to its visa-free travel program, which could impact millions of international travelers. Under new guidelines announced by the Department of Homeland Security yesterday, individuals seeking entry through the electronic system to travel for travel authorization will now be required to provide their social media history from the past 5 years. This proposed revisions published in a public notice ahead of its formal listing in the Federal Register is part of a broader effort to enhance national security. The new rule is a direct response to Executive Order 4161 signed in January 2025, which calls for increased screening measures to identify foreign security threats. Currently, travelers applying for ESTA are only asked to voluntarily submit their social media accounts. However, under the new rules, the disclosure will become mandatory. In entertainment, YouTube has released its official 2025 Nigerian Year in Review, highlighting the music videos, creators, and entertainment content that capture the attention of Nigerian viewers throughout the year. According to the list, gospel artists Adesoye Adenike and popular Nollywood star Omoni Oboli stood out as the platform's top personalities. The announcement came via a statement from Adi Awufisayo, YouTube's head of music for Sub-Saharan Africa. Gaise Baba led the music category with his hit track No Turning Back, featuring Lawrence Oyo, which remains the most watched Nigerian music video of the year. Released in mid-May, the video rapidly went viral nationwide, amassing over 41 million views in 6 months and generating significant fan engagement. And now to sport, Galatasaray manager Okan Buruk has admitted that the club's high-profile signing of Nigerian forward Victor Osimhen has created substantial financial strain for the Turkish champions. His remarks highlight the difficulties the club now faces in balancing on-field ambitions with strict budget and regulatory limits. Osimhen completed a record-breaking move from Napoli to Galatasaray in the 2025 summer window, becoming the costliest player in Turkish football history. The club paid 75 million euros in transfer fees, and his salary package is projected to raise the overall expenditure to about 150 million euros. Discussing the aftermath of the deal, Brook considered that the heavy financial commitment has made managing the squad more challenging, specifically amid the team's recent dip in form. That's it on Newsline for today, but before we go, a recap. The cashless payments and tax reforms and other government policies will kick off in 2026
Defense Minister has urged generals to prioritize Constitution. The Police Service Commission and the police will begin recruitment of 50,000 constables next year. U.S. proposes 5-year mandatory social media disclosure for visa-free travelers. And in sports, Buruk has admitted Osimhen's record transfer is weighing heavily on Galatasaray's finances. And that's it on Newsline for today on Melody 100.7 FM. Do join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was produced, compiled by Kulirat Hakima Pampa and Bobola Igufemi. It was edited by Eyitayo Olushola and read by Pretty Adeguki. Thank you very much for being with us. Stay tuned for the translated version. Good afternoon. Melody FM Bashori Nibado Okoja Jere Ìròyìn Melody 100.7 FM Ìbàdàn. Ẹ̀kásán àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adesoye lóníròyìn. Ṣáájú ẹgbẹ́ kókó oníròyìn náà. Ìlànà mọ́gbówórìn àtúntò owó orí àtàwọn ìlànà ìjọba àpapọ̀ míì yóò gbéraṣọ lọ́dún 2026. Mínísítà fún ètò ààbò rọ àwọn ọ̀gágun láti máa fi òfin ṣáájú. Àjọ PSC àti iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti gba àwọn ọlọ́pàá 50,000 síṣẹ́. Ilẹ̀ Amẹ́ríkà dábàá pípé kí àwọn arìnrìn-àjò tí ó ń ṣèrìnàjò pẹ̀lú láìṣàmúlò ìwé ìrìnnà físà kó máa ṣe àfihàn àwọn nǹkan tí wọ́n fi sórí ìtàkùn ayélujára wọn láti bí ọdún 5 sẹ́yìn. Lábala eré ìdárayá Burúkú gbà wípé àkọsílẹ̀ owó tí wọ́n fi gbé Osimhen ti ṣe àkóbá lórí ètò ìṣúná ikọ̀ Galatasaray. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti kéde wípé ọ̀kanòjọ̀kan àwọn àtúntò àti ìdarí tí òfìlédè ni yóò gbéraṣọ bẹ̀rẹ̀ láti ọdún 2026 tẹ́yìn ṣíṣàmì àyípadà gbòógì nínú ìṣèjọba ìlànà ìṣàkóso owó àti ìsìnlú. Ìgbésẹ̀ ọ̀hún èyí tí wọ́n gbé láti jẹ́ kí àkóyawó wà, jẹ́ kí ìpawówọlé ó rú gọ́gọ́ sí àti láti mú ìgbà ọ̀tun bọ́nú ìṣọwọ́ṣiṣẹ́ ìṣèjọba ní ìrètí wà pé yóò ṣe àtúntò lórí bí àwọn aráàlú àti àwọn kò ṣe ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀. Ìjọba ti ṣe àtúntò òfin owó orí tí ó sì rọ́pò àjọ tó ń rí sí ìpawọlé fún ìjọba àpapọ̀ lábẹ́lé FIRS pẹ̀lú àjọ tó ń rí sọ̀rọ̀ ìpawọlé nílẹ̀ Nàìjíríà NRS. Àtúntò owó orí yìí ni yóò gbéra sọ̀bẹ̀ láti ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026 tí yóò sì pè fún kí gbogbo àwọn tí ó mọ̀ san owó orí àwọn èèyàn àtàwọn okòwò kí wọ́n tẹ̀lé ìlànà ọ̀hún. Ẹ̀wẹ̀, mínísítà fún ètò ààbò ọ̀gágun fẹ̀yìntì Christopher Musa ti rọ àwọn ọmọ ológun tí wọ́n ṣẹ̀gbéga nínú iṣẹ́ ológun ilẹ̀ yìí láti máa darí kí wọ́n sì máa fi àpẹẹrẹ rere lélẹ̀ níbi wọn yóò ṣe máa jẹ́ olóòótọ́ sí òfin àti ààrẹ orílẹ̀-èdè yìí. Ó gbé àmọ̀ràn náà kalẹ̀ láti rí dájú pé wọ́n jẹ́ adarí kí wọ́n sì máa ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ lójúnà àti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Musa sọ̀rọ̀ yìí lánàá níbi ètò àgbéga èyí tí wọ́n ṣe fún àwọn ọmọ ológun 17 ní ìlú Àbújá. Ó
ó ṣe lálàyé pé àgbéga wọ̀nyí sí ipò pàtàkì wá pẹ̀lú ojúṣe pàtàkì èyí tí ó nípa lórí àṣeyọrí ìṣọ̀kan àti ọjọ́ iwájú iléeṣẹ́ ológun ilẹ̀ yìí. Ó rọ̀ wọ́n láti máa ṣiṣẹ́ wọn pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ kí wọ́n sì máa jẹ́ olóòótọ́ sí òfin àti ààrẹ ilẹ̀ yìí. Àjọ tó ń rí sọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí PSC pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ti kéde ìgbésẹ̀ bíbẹ̀rẹ̀ sí ní gba àwọn ọlọ́pàá 50,000 síṣẹ́ gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Tinubu ṣe buwọ́lù. Ìgbésẹ̀ ìgbanisíṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí àjọ PSC ṣe filéde ló wà níbàámu pẹ̀lú ìdarí ààrẹ láti rọ ọlọ́pàá agbègbè lágbára sí i àti láti jẹ́ kí ètò ààbò tó ro tuntun ó wà káàkiri ilẹ̀ yìí. Lọ́jọ́ 26 oṣù kọkànlá ààrẹ Tinubu kéde ìlú ìfararọ lágbọn ètò ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó sì pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ológun láti gba àwọn òṣìṣẹ́ sí i lójú náà àti kojú ìdojúkọ ètò ààbò tó ń bá orílẹ̀-èdè ìfínra. Nínú àtẹ̀jáde kan látọwọ́ adarí ìlànà àti ọ̀rọ̀ ìlú nínú àjọ PSC tó ti kálù èyí tó fi léde lónìí, àjọ ń ṣe lálàyé pé ìtàkùn ìgbanisíṣẹ́ ọ̀hún ni wọn yóò ṣí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó kátó bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2025 sí ọjọ́ 25 oṣù kẹ́ni ọdún 2026. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́. Báṣọ̀run nìbàdàn kọjá ọjọ́ appreciation mo dúpẹ́. Ní ọdún kan sẹ́yìn a bí ọmọ tuntun Melody 100.7 FM Ìbàdàn sí ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ nílùú Ìbàdàn. A ṣe ìlérí fún yín láti máa mú inú yín dùn, èyí tí Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣe. Kò sí èyí tí a lè dá ṣe nínú gbogbo ẹ̀ bí kò bá sí àtìlẹ́yìn, ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Àmọ́ rírì yín o. Ìdí nìyí tí a fi fẹ́ lo àǹfààní yìí láti fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ìfẹ́ tẹ́ fi hàn sí wa ó jọ wá lójú gidi gan-an ni. Àdúpẹ́ pẹ́ òkun fún gbígbọ́ tẹ́ ń gbọ́ wa tí ẹ jẹ́ kó sú yín láti darapọ̀ mọ́ wa lójoojúmọ́. A ṣèlérí pé àní já yín kulẹ̀ nígbà kankan. Ẹ máa gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn kẹ́ẹ̀sì tẹ́tílédè fún àwọn ètò tá a ti là kalẹ̀ fún ayẹyẹ àjọ̀dún wa tó ń bọ̀ lọ́nà láìpẹ́. àdúpẹ́ àtọpẹ́dá o àdúpẹ́ àtọpẹ́dá àdúpẹ́ àtọpẹ́dá o àdúpẹ́ àtọpẹ́dá. ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́ Melody FM Ìbàdàn. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn tẹ̀síwájú. Àjọ tó ń rí sí ìforúkọ iléeṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí CAC ti fi ìlànà tuntun jáde fún gbogbo àwọn tó bá fẹ́ forúkọ iléeṣẹ́ tàbí okòwò wọn sílẹ̀ lórí ìtàkùn ayélujára èyí tó ti gbéra sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí wọ́n fi léde lórí ìtàkùn X lánàá ṣe sọ, àwọn tó bá fẹ́ fi orúkọ iléeṣẹ́ wọn tàbí okòwò wọn sílẹ̀ gbọ́dọ̀ fi àwọn àlàyé míì sílẹ̀ lójú náà àti jẹ́ kí ìṣọwọ́ṣiṣẹ́ wọn kí ó lọ gerege. Lábẹ́ ìlànà tuntun yìí, àwọn tí wọ́n bá fẹ́ fi orúkọ iléeṣẹ́ wọn tàbí okòwò wọn sílẹ̀ gbọ́dọ̀ fi ọjọ́ ìbí wọn, ìtàkùn email èyí tó wà fún iléeṣẹ́ tàbí okòwò ọ̀hún, ìtàkùn email ti olùdásílẹ̀ iléeṣẹ́ náà, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ iléeṣẹ́ ọ̀hún tàbí ti olùdásílẹ̀ okòwò náà gbọ́dọ̀ wà níbẹ̀. Àjọ náà fi léde wípé ìgbésẹ̀ ọ̀hún wà láti jẹ́ kí ìṣọwọ́ṣiṣẹ́ wọn kó rú gọ́gọ́ sí àti láti dènà ìwà lílu jìbìtì. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà ń dábàá àyípadà lórí ìlànà ṣíṣe ìrìnàjò láì ṣe àmúlò ìwé ìrìnnà visa èyí tí ó nípa lórí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn
arìnrìn-àjò lágbàáyé lábẹ́ ìlànà tuntun yìí eléyìí tí àjọ tó ń rí sí ètò ààbò lábẹ́lé kéde lánàá àwọn èèyàn tí ó bá fẹ́ wọlé lábẹ́ ìlànà ESTA gbọ́dọ̀ ṣe àfihàn àwọn nǹkan tí wọ́n ti fi sórí ìtàkùn ayélujára wọn láti bí ọdún 5 sẹ́yìn. Ìlànà yìí èyí tí wọ́n kéde jẹ́ ìdáhùn tààrà sí àṣẹ èyí tí wọ́n buwọ́lù ní oṣù kínní ọdún 2025 tí ó sì ń pè fún àyẹ̀wò tí ó gbọ̀ngbọ̀n lójúnà àti ṣe àwárí ìdúnkòkò ètò ààbò èyí tó lè fẹ́ jẹyọ láti ilẹ̀ òkèrè. Lọ́wọ́lọ́wọ́ àwọn arìnrìn-àjò lábẹ́ ìlànà ESTA yìí ni wọ́n rọ̀ láti ṣe àfihàn àwọn nǹkan tí wọ́n fi sórí ìtàkùn ayélujára wọn tó bá wù wọ́n àmọ́ tí wọ́n bá ti buwọ́lù ìlànà tuntun yìí fífi ṣíṣe àfihàn rẹ̀ yóò jẹ́ èyí tó pọn dandan. Nínú ìròyìn amúlùdùn ìtàkùn YouTube ti kéde ìlànà àtúngbéyẹ̀wò èyí tó máa ń ṣe lọ́dọọdún ní orílẹ̀-èdè Nàìjíríà tọdún 2025 tó sì yànnàná àwọn fọ́nrán orin àtàwọn ohun amúlùdùn míì èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wò jùlọ ní ọdún yìí gẹ́gẹ́ bó ṣe filéde olórin ìhìnrere Akin Adégẹ̀ẹ́sì Bàbá Ìbòyè àti gbajúmọ̀ òṣèré Nollywood Ọmọní Obole ni wọ́n lé téńté lórí àlàkalẹ̀ tí ó fi léde. Ìkéde jẹ́ nínú àtẹ̀jáde kan látọwọ́ Adé Awófisáyọ̀ ẹni tó jẹ́ adarí ẹ̀ka orin fún ẹkùn Áfíríkà nínú iléeṣẹ́ ìtàkùn YouTube. Gẹ̀ẹ́sì Bàbá ni ó ń léwájú ní ẹ̀ka orin pẹ̀lú orin rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní No Turning Back tó kọ pẹ̀lú Lawrence Oyo níbi tí ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti wò ó tí ó sì ní àwọn èèyàn mílíọ̀nù 41 tó wò láàrin oṣù 6. Lábala eré ìdárayá alákòóso ikọ̀ Galatasaray Okan Buruk ti gbà wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà kojú pọ̀npọ̀nà yàn látàrí bí wọ́n ṣe ra agbọ́wájú ilẹ̀ Nàìjíríà Victor Osimhen tí wọ́n sì ń kojú làásìgbò lẹ́ka ètò ìṣúná wọn. Ọ̀rọ̀ rẹ̀ yìí yànnàná ìdojúkọ tí ẹgbẹ́ òun kojú lórí àfojúsùn rẹ̀ àti ètò ìṣúná rẹ̀. Osimhen ni ó fi yìn lọ́lẹ̀ láti inú ikọ̀ Napoli sí ikọ̀ Galatasaray lọ́dún 2025 yìí tí yóò sì di agbábọ́ọ̀lù tí ó wọ́n jùlọ nínú ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ilẹ̀ Turkey. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún sọ mílíọ̀nù 85 euro láti gbé tó sì jẹ́ wípé papọ̀ mọ́ owó oṣù àtàwọn owó míì tọ̀nà owó tí wọ́n ná jẹ́ bíi $150 mílíọ̀nù euro. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí Buruk gbà wípé àwọn kojú pọ̀npọ̀nà nìyàn lẹ́ka ètò ìṣúná ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Ká tó mú ìròyìn wá sópin ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ìlànà ọmọgbòwórìn àtúntò owó orí àtàwọn ètò ìjọba àpapọ̀ míì yóò gbérasọ lọ́dún 2026. Mínísítà fún ètò àbúrò àwọn ọ̀gágun tí wọ́n ṣègbéga lẹ́nu iṣẹ́ láti máa fi ti òfin ṣáájú. Àjọ PSC àti iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gbígba àwọn ọlọ́pàá 50,000. Ilẹ̀ Amẹ́ríkà dábàá wípé kí àwọn arìnrìn-àjò tí ó rìnrìn-àjò láìṣe àmúlò ìwé ìrìnnà visa wọ́n máa ṣe àfihàn ní tí wọ́n fi sórí ìtàkùn ayélujára wọn láti bí ọdún 5 sẹ́yìn. Burúkú gbà wípé bí wọ́n ṣe gbé Osimhen ṣokùnfà ìdojúkọ ìṣúná nínú ikọ̀ Galatasaray. Tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún àkójọpọ̀ ètò àti ìròyìn síwájú sí i. Bọ́bọ́lá Egunfẹ́mi àti Kudirat Hakeem Apampa ló ṣe àkójọpọ̀ ìròyìn. Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn.
Adenike Adesoye ló kà sétí gbọ̀yìn mo kí yín ẹ máa yáṣẹ́ o.